Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ ń follow wa lórí line ẹ wá lọ wo Albarika TV ẹ lọ Field Made YouTube ẹ download ẹ bẹ́ẹ̀ Albarika TV ẹ rí bẹ́ẹ̀. على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم. Ọlọ́run bá wa kẹ́ àlùfáà àgbà. آمين. Bàbá wa tí wọ́n sùn l'Abẹ́òkúta. آمين. Àtàwọn tó bí wọn àtàwọn ẹbí wọn tí wọ́n ti lọ Ọlọ́run bá wa kẹ́ wọn. آمين. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Lájí àgbà. آمين. Àtàwọn tó bí wọn àti gbogbo àwọn ẹbí wọn àtàwọn ọ̀ràn wọn Ọlọ́run bá wa kẹ́ wọn. اللهم آمين. Ọlọ́run bá kẹ́ bàbá wọn oníwàásí àgbáyé. آمين. Àtàwọn tó ṣẹ̀ wọ́n lé àtàwọn ọ̀ràn wọn àtàfà wọn àtàfàfà wọn àtàfàfàfà wọn. آمين. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. آمين. Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àwọn òkú tiwa náà. آمين. Bá wa foríjì wọn. آمين. Bá wa yááfì wọn. آمين. Bá wa gbàbọ́ wọn. آمين. Ọlá jẹ́ kan ṣoṣo rẹ̀ Ọlọ́run. آمين. Àdúgbò tá a wà yìí الله. wọ́n á ní ilé kóńgbárì. Ilé kóńgbárì yìí èmi náà kàn wọ́n. الله. Kọ́dà ní ìyá ń bẹ̀ ìyá náà ti kú. لا إله إلا الله. Ká tó wá pélé Sàárò. Ọlọ́run bá ń kẹ́ Àlàájì Sàárò. آمين. Àbúrò ìyá mi ni. Ọ gbogbo wọn bá rí rẹ ni wọn ò ríra wọn lọ́hùn. الله. Àǹtí ní pè ìyá mi ọba wálé wa. Bẹ́ẹ̀ mi náà bá sì lọ ọ̀dọ̀ ẹ̀ alọ́mọ̀ntì mi dámúsá ọmọ̀ntì mi. الله. Gbogbo wọn bẹ̀rẹ̀ kíámà. الله. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. آمين. Ó fi dórí ẹni tá a torí wọn jókòó yìí. Ọlọ́run bá wa kẹ́ wọn. آمين. Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. آمين. Ọwọ́ yá fi wọn fún Ànábì Muhammad. اللهم آمين. Àwọn àlùfáà kọ̀ ní jókòó yìí. الله. Ìmáàmù àtẹ́rẹ́ ń bẹ ní. الله. Àáfàá wa àtẹ́rẹ́ ń bẹ ní. الله. Arọ́hùn fún bàbá wa Láàjì àgbà الله أكبر. ń bẹ ní. الله. Àáfàá wa ọmọlẹ́yìn ń bẹ ní. الله أكبر. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi الله. ọmọlẹ́yìn ní ọ̀rẹ́ tèmi. الله أكبر. Èmi àtẹlẹ́ yà yẹn sọ̀rẹ́ ọmọ àdúrà gbà lélẹ̀. الله أكبر. Èmi sọ̀rẹ́ eléyìí ọmọlẹ́yìn tọ̀hún tẹnu rẹ̀ mú ni. الله أكبر. Èmi rẹ̀ lọ́rẹ́ àmẹ́gbọ́n rẹ̀ ni àmẹ́mi wà lẹ́gbọ́n gbogbo wọn. الله. Ọlọ́run ó jẹ́ àrí gbogbo yín pẹ́. آمين. Ọlá Ànábì Muhammad. آمين. Gbogbo ẹ wá wọ Ọlọ́run ibì kan náà láti mú mi mímọ́. الله أكبر. Ọlọ́run àmọ̀ dúpẹ́. آمين. Àfàwọn ọmọlẹ́yìn bàbá tún wá ayé wọn a máa wí bẹ́ẹ̀ wọ́n máa dásà bẹ́ẹ̀ ni bàbá tún wá ọ̀rọ̀ Aláàjì àgbà ní kọ́lọ́hún ó tò mí mọ́. آمين. Wọ́n tì mí آمين. lọ bí kankan Ọlọ́run ọ̀rọ̀ Aláàjì àgbà ní ó tò mí mọ́. آمين. La ilaha illallah. اللهم Bàbá آمين. onínú funfun الله. aláṣọ funfun الله. onírìn funfun الله. oníwà funfun الله أكبر. ọlọ́rọ̀ pẹ̀lẹ́ ọlọ́mọsá kí Aláàjì àgbà àti آمين. gbogbo àwọn àlùfáà tí wọ́n ti lọ آمين. ayọ̀ ẹnìkan lẹ̀ آمين. bisimilayi kul huwa Allah. بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين. ń wo orúkọ ẹ láwọn kí ló orúkọ ẹni tí ó lọ yìí ìyá wa Batuli Àjọkẹ́ olóko ìyá mi الله. Abdulkarim ìyá wa Batuli Àjọkẹ́ Abdulkarim ọlọmọsà kẹyà آمين. Ọlọ́run wọlé gbogbo àdúrà táwọn ẹni Ọlọ́run ti ń ṣe ládùúgbò tá a wá yìí àtàwọn tó jẹun tínú wọn dùn pé ọlọmọsà kẹyà yìí àtàwọn tó gbóúnjẹ lọlé táwọn ọmọ wọn náà jẹ ọlọmọsà kẹyà آمين. Ọlọ́run wọlé arú wọn bẹ́ẹ̀ mọsà kẹyà آمين. Ọlọ́run wọlé àwọn tí bùkátà wọn bí alátara àdúrà yà wa Batuli Àjọkẹ́ Abdulkarim yìí ọlọmọsà kẹyà. آمين. ọlọlá ilaha illallah. آمين. Alájà Fatima
àti Abdulrazaki ọ̀rẹ́ mi Ọlọ́run kọ́wọ́lá ìṣirò ara rẹ̀ àti gbogbo ẹ̀yin tí yà kàn Abdulrazaki lọ tọ́jú ìyá púpọ̀ Allah. ó lọ fi gbogbo nǹkan lẹ̀ òní ẹ jẹ́ máa tọ́jú wọn Allah. ó lọ sì ṣe bẹ́ẹ̀ gbogbo yín bẹ́ẹ̀ yẹn ẹ rọmọ gbẹ̀yìn yín náà. Amina. ṣé bàbá ń tọrọ ọmọ ká máa yanjú ẹ̀ Allah. ike wọ Ọlọ́run bùn wá lọ́mọ àmọ́ máa gbẹ̀yìn tẹ́yìn ṣe ni kọ́lọ́run ó bùn wá. Allah. ìyá wa Bàtúlẹ̀ Àjọkẹ́ Ọlọ́run bá wọn ṣe wọ́n rọmọ gbẹ̀yìn wọn. Allah. ẹni irú ìjókòó yìí fi wáyé ọlọmọsà kẹyà. Amina. ṣé àwáyé kú òsì Allah. gbogbo wa náà láàkú. Alimautu afuna mamada. ajẹ́tùmọ̀ bí. Walimautu yafuna mambaki. والموت يجمع في ثرى بين المنعم والشقي. ajẹ́tùmọ̀ bí. الموت عفنا من مضى. ẹ̀yin lè kó ń gbárí àwọn tó ti lọ tààrí láyé mọ́ n tó mú ìyá wa Bàtúlẹ̀ Àjọkẹ́ lọ yìí náà lọ́pàlẹ̀ àwọn náà mọ́. الموت عفنا من مضى. ọkùnrin ni obìnrin ni àwọn tí wọ́n tẹ bí àwà yìí tààrí wọn mọ́tò wá kàwá kéékèèké yìí ikú náà ńlọ́pàlẹ̀ wọn mọ́. الموت عفنا من مضى. aláwọn tó ti kọjá lọ tá ń gbọ́ ìtàn wọn pé bàbá kínní bàbá Salimanu bàbá wa Garuba bàbá wa Yakubu ìyá wa Alárápé ìyá wa Ẹlẹ́ha tá a wá ń gbọ́ tàn wọn àwa mọ̀ wọ́n ní tí òjá mọ̀ wọ́n náà ní kú ní ló mú ìyá wa Bàtúlẹ̀ Àjọkẹ́ náà lọ. الموت عفنا من مضى. والموت يفنى من بكي. والموت يجمع في ثرى ajẹ́tùmọ̀ bí. بين المنعم والشقي. ajẹ́tùmọ̀ bí. أكرمكم ilé tá a wà الله. yìí ni wọ́n ń pè ní ilé asọ́ ni الله. nílé kóńgbárì ilé asọ́ ni ajẹ́gbẹ́ bíyànjú bá farabalẹ̀ dáadáa ń bí àwa yìí o crocodile ilé wa ní unexpected. الله أكبر. الموت عفنا من مضى. ẹ dábọ̀ gbogbo àwọn ilé wa tààrí wọn mọ́ tá a fi joyè ẹ ní ọgbà yàrá wọn àwọn tààrí mọ́nú mọ́sálásí tó fi wá di pé àwa tó ní ìní bàbá aládùúà àwa tó ní ìní ìmáàmù àwa tó ní ìní làdáni gbogbo àwọn tààrí mọ́nú ikú náà lọ́pàlẹ̀ wọn mọ́. الموت عفنا من مضى. ajẹ́tùmọ̀ bí àwọn tààrí láyé mọ́ wọ́n ní ikú lọ́pàlẹ̀ wọn mọ́. الله. àwọn tí ilé wọn dahoro táwọn ọmọ wọn ò sì rí kọ́ ìwọ̀n ń bẹ lálàpà bẹ́ẹ̀ ikú lọ́jẹ́lé ni ó dahoro tọ́lá àwọn tí ó tún ṣe àwọn tí ó kọ́ ọ̀pàlẹ̀ wọn mọ́. الموت عفنا من مضى. ajẹ́tùmọ̀ bí ilé tá a bá wọ̀ tá a bá mọ́gàjì bẹ̀ tí wọ́n á jọ mọ̀ kínkínní wọn ò sì yànyàn ní mọ́gàjì àwọn tó yẹ kó jẹ́ ikú lọ́pàlẹ̀ wọn mọ́. الموت عفنا من مضى. àwọn tí ń bẹ ní tẹ́ ta mẹ́ni àsìmọ́ bẹ́ẹ̀ bá gbókù lọ tẹ́nísì tó bá lu ọ̀sẹ̀ kan tẹ́ bá múra ẹ̀ ní ma bí ẹ sì tọ̀sẹ̀ kan wọn sí ma. àwọn tá a dá ta lọ wà nú ẹ̀ mà ní sàárè ní ìtẹ́ ikú náà ló mú wọn jáde nù lé ni wọ́n fi dọ́ máa sùn ta. الموت عفنا من مضى. olówó bẹ̀ nínú wọn kò lówó wọn ó sì dọ́ máa sùn ta ilé ní jàǹjàǹ nílẹ̀ yìí àwa wọ kú ọ̀nbẹ àlọ́ sí ìta gbangba bójú bá ń rọ̀ yín wá ń rọ̀ lé lérí bóòrùn ràn bó ti ń gbóná tó yìí wọ́n bẹ̀ ń bẹ̀ nísìn
ayé tiwa náà ń bẹ́ńlẹ̀ kéèyá ni. الموت عفنا ممدا. ẹ̀yin ọmọ ìyá wa Batuli Àjọkẹ́ mo kì í yín ẹ̀kọ́ àyùn ìyá tìyín tán láyé ìyá tìyín lọ́nu. bí kálukú bá nawọ́ sí ìyá rẹ̀ ọ̀tán ẹ̀rí ìyá tìyín nawọ́ sí mọ́. mo bí mọ ẹ̀jẹ̀ ìyá mi ọkọ̀ọ̀kọ̀ gbé dání ná ìyá tìyín ọba yín gbọ́ mọ́mọ́ ìyá yín tán. ọ̀rọ̀ tí mo gbọ́ ẹ̀jẹ̀ ń bi ìyá mi ìyẹn ò tán fún yín ìyá lọ́nu ìyá lọ́nu ìtàn tí mo gbọ́ ẹ̀jẹ̀ ń bi ìyá mi léèrè Batuli Àlàkẹ́ lọ́n tiẹ̀ nù ni kò tún wáyé mọ́ ó dojú àlá kọ́dà àrìnà kò sí ọ̀sán àrìnà kò. الموت يفنى ممدا. ẹni ìyá rẹ̀ bá ti kú ẹ wí fún pé máa rọra má dé gbó ẹ̀yìn ẹni tí bá yẹn wo egbò tí sanlé gbó ẹ̀yìn òun nìyá tó bí ni. والموت يفنى من بكي. ajé tó wà bí àwa tá a sẹ́kù tá à ń sin òkú náà ikú tó palẹ̀ àwọn àkọ́kọ́ mọ́ ẹni ó palẹ̀ àwa náà mọ́. olówó bàbá fowó ra kú sàró ọmọ àmínú ilé ọlọ́kọ́ ńlá ìbárakú kọ́lá yọ dọ́bù owó kú ni. والموت يفنى من بكي. ilé sàró nù lẹ́sẹ̀ títì bẹ́ẹ̀ lè kó ní kò yí gbogbo ẹ̀ ń bẹ́ jàǹjàǹ ààfin ní ojú gbogbo ẹ̀ lẹ́yìn ikú yọkù ń bẹ̀. والموت يفنى من بكي. bàbá fowó ra kú ẹ̀yin ọmọ ya wa Batuli Àjọkẹ́ bàbá Sàràkí ò ní lọ bí kankan yóò ra kú ní kí mo èlò rẹ fẹ́ yóò sì tá à ń ṣe ẹ̀mẹ́ta tòun ti bẹ́ẹ̀ ikú ọgbàlẹ̀ kò gbowó ọ̀pá ni. والموت يفنى من بكي. àwa tá a sẹ́kù tá à ń gbé pósí àwa tá a sẹ́kù tá à ń gbé sàárè àwa tá a sẹ́kù tá à ń ṣàdúrà àwa tá a sẹ́kù tá à ń ta tẹ́ǹtì wọ́n bọ̀ ta tẹ́ǹtì àwa náà wọ́n bọ̀ agbowó àdúrà lérí àwa náà níjọ́ kan àmọ́ bó ti palẹ̀ àwọn àkọ́kọ́ mọ́ yọ palẹ̀ àwa náà mọ́. والموت يجمع في ثرى بين المنعم والشقي. kálukó ṣe dáadáa bẹ́ẹ̀ bá gbọ́ Kùránì yé dáadáa èyàn ó sì ṣe fáàrí mọ́ níwọ̀n. Allah. gbogbo wa tá a bẹ ní bẹ́ẹ̀ bá gbọ́ Kùránì yé dáadáa ńgbà tó gbọ́ tán ó wá jírí ẹ̀ wò ńgbà tó jírí ẹ̀ wò tán ó wá wòye sí báyìí èyàn sì ní ilé ayé mọ́ alikiyama ni ọmọ ilé àwọn tọmọ Ọlọ́run sìn dáadáa ikú palẹ̀ wọn mọ́ kò tíjú wọn àwọn tí tíjú Ọlọ́run ikú palẹ̀ wọn mọ́ ikú ò torí pé wọ́n jẹ́ ni tí ń tíjú Ọlọ́run kó wọ́n sẹ́ wọn kù ọkà wọn lẹ̀ ní. àwọn tá a wá kú ẹja kẹ́kọ̀ọ́ ẹ̀yin ọmọ ìyá wa Batuli Àjọkẹ́ Ọlọ́run bá yín sí ẹgbẹ̀yìn ìyá yín àwọn kan bẹ láàrin wa ní àwọn náà mọ́ra wọn lọ ṣáájú ìyá wọn níbi yìí wọn àwa ti bọ́ ń bẹ̀ ẹ̀yin ọlọ́mọdé aṣáájú àwọn èmi ti bọ́ ń bí méjèèjì ń bàbá ń serú àdúrà ní bọ́lọ̀ ń jẹ́ ẹgbẹ̀yìn àwọn ìyá yín ọba wù wá àṣà mi ọba wù mí máa dákẹ́ torí kò lè kàn mí ó ti kọjá. Alibatu Alimautu afuna mamada. ajẹ́ tó máa bí àwọn táàrí mọ́ ikú ni. Walimautu yafuna mambaki. àwa tá a ṣẹ́kù ó sunkún tiwa náà bọ́jọ́ bá pé. Walimautu yajma'u fi thara bayna al-mun'ami wash-shaqi. ẹ dákun àtẹni oríṣi àtẹni tí oríṣi ikú ni ó kó wa jọ síwájú Ọlọ́run. Allah. àtàfáàrí àtàfáàbú ikú ni ó palẹ̀ gbogbo wa mọ́. Allah. àtàlánìyàn rí àtàlánìyàn bú ikú ń bọ̀ àdá gbogbo wa náà dúró pé ètò ṣètò. A'udhu billahi minash shaytanir
الرجيم ajẹ́tùmọ̀bí. بسم الله الرحمن الرحيم níbo lọ fẹ́ gbé wa lọ. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة. ثم خلقنا نطفة علقة ọlọ́run fẹ́ kí ìkọ̀rí bí a ti ń bọ̀ fún wa nù. فخلقنا العلقة ìwọ olówó مضغة àwọn ara rẹ ìwọ ọlọ́lá àwọn ara rẹ. فخلقنا المضغة عظاما kò síbẹ̀ ti jẹ́ فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين ثم إنكم بعد ذلك لميتون ثم إنكم يوم القيامة تبعثون èmi ọlọ́run tí ń ṣe gbogbo nǹkan tí ń gbé ẹnìkan kí ó ràn mí lọ́wọ́. ń sodidi ẹ̀ dá sínú ìyá rẹ̀ ìyìn pé bàbá yìí sì pè yá pé bó lẹ ti fẹ́ kí n dà. mo wẹ lómi nínú ilé wọn mo bùn wọn láfọ́jú bí. ìyẹn wá ń béèrè ní tẹ́ bá ṣe ṣe kí n rí. mo wẹ lómi nínú ilé wọn wọn èé sáró ìran wọn láró rárá mo sì ní wọn bí arọ kí tí wọn já kọ́kọ́. mo wẹ lómi nínú ilé wọn lábùké wọn ò sì ní nínú rárá mo wá àfà mo lòpọ̀ mi bẹ́ẹ̀ ni ntọ́ba wù mí lè mi ṣe mo sì ní wọ́n bá bi àbùké yóò ru ẹrù tí èkú ni wọ́n kò ní di òṣùká gbogbo wọn náà ni wọ́n máa wà làá máa rí jọ̀hún tí wọ́n pọ̀ àmọ́ ń gbòdì pẹ̀ ń jí wọ́n gbé ẹ̀yin àlùfáà eléri ibú torí ẹ mọ̀jà sọ pé àwọn àlùfáà eléri ibú tẹ̀ ń jí wọ́n gbé kí níjọ́ wọn àná àwọn ààfin àjọpọ̀ ń wà sí ni òun náà máa ṣe báyìí wà lọ́ọ̀kan àmọ́ wọ́n rí i pé ẹ̀ẹ́dá wọn ọ̀ráyé gbé mọ́ bí kẹ́ ẹ máa jí wọn gbé àwọn náà wá jáde mọ́ yóò jókòó ń ta wọn ni yóò sì máa mí ẹsẹ̀ bí n sì ń lọ ibì kan àárín wọn ni ọ wà wọn lè tó bí méje yóò bá jìtọ̀ wípé ẹ̀dúró Kàrímù Sàká Ìsá mo fẹ́ tọ̀ ẹ̀dúró kẹ́ ẹ má bàa jí gbé náà ni. ولقد خلقنا الإنسان من سلالة من طين èmi ní í ṣe gbogbo ẹ̀ èmi ní í ṣe gbogbo ẹ̀ mi Ọlọ́run ẹ má jẹ́ fáàrí yín pọ̀ bẹ́ẹ̀ bá wúra yín báyìí ó yẹ kẹ́ ẹ dúpẹ́ ní pé Ọlọ́run mo dúpẹ́ bó ti dá èmi èyí tí ọba tí Ọlọ́run ọbẹ̀ lọ́run ni kò sí ní tó lè ṣe. ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة. jẹ́ ma wá tẹ̀lé ọjọ́ tí mo bí ẹ̀yin ọmọ ìyá wa Bàtúlì Àjọkẹ́ ẹ wá máa wò mí èmi lèmi ń ṣe nǹkan èmi Ọlọ́run níjọ́ mi máa sì bà nǹkan jẹ́ torí kí n lè tún ṣe bí ọba yé yín ẹ lọ wo àgbẹ̀ èbù tí wọ́n gbìn nìkan ní hù ẹnu kí mo ti sọ fún Ànábì Ádámù pé ẹ jáde ẹ máa lo ayé ibi tó mi ni àbádùkùn àdúgbòm lè bá a di apá kan yín ẹ sì sọ tàtẹ ikú ni káàkiri ò ní fẹ́ràn káàkiri èmi mo ti ṣe pé yín wọn Ànábì Ádámù ba'dukum li ba'din aduwwun wa lakum fil ardi mustaqarrun wa mata'un ila hin ẹ jáde ẹ máa lọ bẹ́ẹ̀ bá ṣe ẹ ní jẹ ibi ẹ wà tẹ́lẹ̀ kò sí tọ́kàn yín pẹ̀lú àṣìṣe ntẹ́ bá fẹ́ jẹ lẹ́bẹ̀rẹ̀ yóò sì dé wá bá yín láìsí wàhálà
àmọ́ngbẹ̀ ti kọ́ lèmi ọlọ́run yìí tọ́ ẹ máa jáde láyé ibẹ̀ ní iṣẹ́ ti dé ẹ wá wo wàhálà tágbẹ̀ ń ṣe èèbù tí wọ́n pakalẹ̀ bámu tí wọ́n gbìn ní èèbù nìkan ní ó hù bẹ́ẹ̀ bá lọ wo èèbù ti rà ọlọ́run wá mú tiẹ̀ wá. èmi ọlọ́run èmi máa ń ṣe nǹkan àìmọye nǹkan ní í ṣe ẹ̀mí ti bẹ lára yín ǹjẹ́ ẹ mọ bí ọ wà àwọn dókítà ayé wọn mọ bí ẹ̀mí wà bẹ́ẹ̀ mi bá bọ́ nìkan ni wọ́n mọ̀ wọn ní sọ́ọ̀rì alùsí wọn dókítà sì dájú tí ọ̀dà iṣẹ́ wọn ló sì gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi bá ń gbé tọ́jọ́ tí ń pàkàtà pé dókítà ẹ jọ báwo ni health wọn tí dókítà bá ti lè sọ pé kólú àrẹ ọmọ palẹ̀ mi ìlú bọ́ àti rẹ́sì táwọn èèyàn jẹ má wulẹ̀ béèrè ẹjọ́ báwo ni health wọn tẹ́wá dókítà ní má wulẹ̀ tí ìjọ wí sọ́ọ̀rì pẹ̀yìn dání kó o bú ẹkún gbà á wọ́n kúnnu alájà ti lọ nù àbáwọn alájì ti lọ ẹ̀yin jàmá mo wá bẹ̀rẹ̀ ìjẹ́dá yín nkójọ khalaqina nutfata alaqatan àtọ̀tẹ̀ dasíra yín láwọn ti bàbá òun dàbí aṣọ funfun tẹ́ wọ ni tìyá ó dàbí aṣọ tọmọ yìí wọ̀ yìí ó tún wá pọ́njú yìí òun lọ àwa máa pe kọ́lọ̀ ní tọ́pọ̀lá nígbà táwọn sọ wọn ní òwú tọ́pọ̀lá méjèèjì ọwọ́ pàdé ń wọ́n lọ bí nǹkan ti di nǹkan. ثم جعلناه نطفة في قرار مكين. ibi tí wọ́n ti yanjú ẹ̀dá ní ńlọrin. mo wá mú àtọ̀ ajẹ́tùmọ̀ bí àtọ̀ ni ń wá ń wo níran díndín ogójì ọjọ́ làtọ̀ fi ń bẹ nínú obìnrin ní ó wáyé èmi lóye ọkùnrin ní ó wáyé èmi lóye arọ ní ó wáyé èmi lóye àfin ní ó wáyé èmi lóye nínú ogójì ọjọ́ ni ìmọ̀ wo àtọ̀ níran gbogbo tí mo fẹ́ pàfọ́ọ̀mù lára àtọ̀ ìní pé ya ìsìn ní pé bàbá tèmi ọlọ́run ní ọ̀sẹ̀. ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا نطفة علقة. ẹ̀yin lé aṣọ ni ilé kóńgbárì bí n bá wá wo àtọ̀ ọ̀nà tán sógójì ọjọ́ pé alákọ̀tán ń wàá sọ di.